Holy. Ọlọ́run ti ń jẹ́ ìmẹ́ni. Èmi ni má ṣe bẹ̀rù. Apá ńlá tó sọ ilé ayé. Ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun. Ọlọ́run ti ń fọ òtí ń sàrà. Ọlọ́run tí ó rẹ̀ tí ó mú kí ẹgbẹ́ àgbèrè bí. Ọlọ́run tí ó rẹ̀ ńlá tó gbé ọ̀wọ́ ìmẹ́níyà. Ọlọ́run tó sọ̀rọ̀ ní ọ̀rọ̀ tí ayé wá rì. Ẹni tó bá ọgbọ̀ òkú sọ̀rọ̀ tí òkú rẹ̀ bí àlá ayé. Ọlọ́run àwọn bàbá wa ni. Ọlọ́run ju àwọn apostolic Christi. As I've been telling us, bí a ṣe ń bá wa sọ tẹ́lẹ̀, we have the grace. A ní oore ọ̀fẹ́ náà. To welcome into our midst tonight. Láti kí sí ààrẹ wa lọ́lẹ́ yìí. One of the greatest prophets in Nigeria as of today. Ìkan lára àwọn wòlíì tí Ọlọ́run ló ní agbára jù lórílẹ̀-èdè yìí ní alẹ́. One of the ministers in Christ Apostolic Church worldwide. Ìkan lára àwọn ìránṣẹ́ Ọlọ́run. Léjọ apostolic to Christ. One of our own. Ẹ̀kan lára àwọn ìrírí àti ìgbàgbọ́ wa. The mouth of God at a real mountain of mercy. Ẹni tó jẹ́ agbẹnusọ Ọlọ́run ní orí òkè rí o. He that you know that I know. Ẹni tí ìwọ mọ̀ tẹ́mi sí. That through him the Lord has wrought many miracles. Ẹ̀kan lára Ọlọ́run ti ṣe àpáyánu. He is one of the sons of our fathers, brother Ezekiah and Lubaya Ladoji. And I want you to just relax your mind tonight. Because your case is settled already. I informed him briefly. And he gave his words. And I know that he's a man of his words. And he's here in our midst tonight according to his words. The grammar of my boss is too much. Ah, you know that one part of what you do, you don't go yet. Are you jamming out because of that expensive? You know, I don't want to fire. Oh!
mi o mo bi ti won ti bere o. I don't know where to start. Shibam mo ki oga is my oga. But I greet my boss, is indeed my boss. My baba. And it's my father too. Awon lo love for me o. He was the one that really loved me. Tori ti e ba fe de ni pe mi. Because if you didn't love me, you wouldn't have invited me. Awon kan san ju mi lo. There are some people they are better than I do. Awon ni mo ri gba ni waju. It's because I have changed missing before. Thank you. God bless you, sir. Thank you, sir. Okay, you baba baba te mi mama mi nu se Oluwa. All my fathers and my mothers. Lord, God bless you, Oluwa, you dara for me. Mother, cheer me up. For us not to use all our time to jump up. So, Marcy, I come here, but I'll find Marcy. So, what you want to play? How? Time. Oh, yeah, I'm going to shake it like this. This is why. One more time. Every moment that you shake it. Lift up your heads. A lot of God that you are to your room. Oh, yeah.
Thank you.
wa yan niyan. That is that God talking about. Oluwa to ni ka fi omo ko fun Oluwa yan. That is God we say you should glorify. Olomu fun laarin awon ma Israel. Is the one that really wrote wonder. O so ara re bi okuku laarin ota. He turned into the pillar of cloud that will diminish of enemy. Eyin re je okuku si awon ota. Thank you.
ẹjẹ kò sọ fún ọ. Once I will tell you that I don't want to be a man, I will say, "Oluwa, I want I'm not
Yeah.
gbogbo ìgbà.
tó bá ti lánà búburú yẹn bá yí. I'm not sure.
Oh, shit.
We are the champions.
Ọ̀nà àpò ẹ̀kọ́ máa ń lọ. Ọ̀nà ìrànlọ́wọ́.
And I'm telling you, I should lay my hands on you. For what I do, you know what you're doing. For you know the wrong man at the climax of this year. No, don't buy your mama, I'm not sure. That voice you had, not the fact of passion. I'm not very good, but what? But I say I should pray for you. And your eyes did you. All eyes closed. Oh, my baby. I prophesy in your